àyànṣe náà yà ó. Akọ́dá iye mo rí bá orin mi lónìí ìfẹ́rí ọ̀la. Gbogbo ní pátá mo kí bẹ́rí ọ̀la yìí dé wọn lólódì kankan. Èmi bẹ́rí ọ̀la yìí dé ní kíyàn lọ́jẹ̀ ọkọ̀ ya láròndó. Àròyé yìí náà ní bí aláfíìsì àròyé tí wọn ò rí ṣe lókè ọjà tí mẹ́ẹ̀ẹ́kọ́wé tílé. Gbogbo ládé tí bẹ lókè yìí mo kí yẹn kọ́ọ̀fì díbàdàn níbẹ̀ ẹ̀yìn bàbá mi. Àjọ bí ewé rẹ̀ mú mórí bá bàbá mi rẹ̀ mú rè é bàbá la yìí sí àgbà. Àjíbọ̀ ní ọmọ lọmọ yá ń gbẹ́kẹ̀ olóògbò nígbà àjà. Bẹ́ẹ̀ ọ̀nà ọmọ tí ò bá rẹ̀ ní ìjúbà níbà á máa wúrú wọn. Mo ní bó ṣe rìn lójú tí ó kolú gbó. Ọlọ́dẹ ni ọba alápàtà ni ó sì ìgbè ìró oníṣègùn ni ó fàwọ̀ rẹ̀ jóògùn. Ọmọ ayé lọ́bọ̀lá ògbò yádákun jájọ mọ́ bá fàájì ìwà lóní lóní jẹ́ ẹni abẹ́ lọ́wọ́ ẹ̀. Ibẹ̀ ló dé nínú ọba tó láyé. Àgbẹ̀kẹ́ ọmọ lọ́jà ẹ̀ẹ́dẹ́mọ yá rí bá bàbá mi. Ìbànújẹ́ ìbànúsọ ìbànúsọ wọ̀ kọ́ rẹ̀ fẹ́. Ìbọ̀nù tí bàtà délé yìí ọmọ ayé láàbọ̀lá. Ọjọ́ bí ìyàwó bẹ́lẹ̀ láti bàbá mi ṣe ọ̀sọ̀jọ̀ mọ́ bá jẹ̀jẹ̀ ọlọ́jọ́ àfàrọ́jọ́ ẹ̀ẹ́kún. Ayé ìdánwò ní bẹ̀yìn ní bàbá mi. Ẹjọ́ mi ní ìlàjà ìdá mi lọ́rùn orin. Ibà fún ọba lọ́dẹ́lọ́dẹ́ sí bẹ́lẹ́dẹ́ lẹ́yìn mọ̀ rí bá pẹ́ ká mọ́ yá rí bá orin mi. Àbẹ̀ká mọ́ yá súnmọ́ bá níwọ̀n ẹ̀bẹ̀ kan mọ́ tí iná sọ́ba lẹ́bẹ̀ méjì tó yá lọ́ba fi lọ bá pa. Ọba ọ̀pẹ̀rọ̀ mi lé bá máa gba mi náà ní ọdún ọba tí sọ̀rọ̀ dédé ẹ̀rọ. Bàbá wọn lè yá lélẹ̀ àkọ́kọ́ kí elégbèjọ rí rí. Bàbá wọn lè bá lélẹ̀ àkọ́kọ́ kí elégbèjọ fi ìlà. Ẹ kú ìjòkó ẹ mọ̀ kú kalẹ̀. Ìbá yá mi Àbẹ̀ní Ajíbọ́lá ti sọmọ ọ̀rọ̀ tí gbẹ́nu lẹ́ni tí kú yùmùyùmù. Láàrin ọgbẹ́ mi rúmọ́lẹ̀ àtúntẹ̀ mi ṣe. Ìyá mi Àbẹ̀ní olólùfẹ́ tí jẹ́ onílé. Àjọbí ewé rẹ̀ mú orí bàbá mi rẹ̀ mú bàbá láyé sí ti gbé káyé. Ikú ẹlẹ́rìí ọmọ ẹlẹ́yẹlé sọmọ rẹ̀ kò tákà ẹ̀kẹ́ òun wá Ajíbọ́lá ọba àgbàjà. Ẹ̀yìn tó kí lọ́wọ́ ṣe lónìí ọmọ bẹ́ẹ̀ ọ̀la o. Bàbá wa Adékúnlé, ọba ìwúrú bá lónìí, àwọn bẹ́ẹ̀ yẹ wa, agbóhùn sí ọba Elédùmarè òní padà lẹ́yìn ẹ̀yìn, a sì kí ìfọ̀rọ̀ wa ní kí ìfẹ́ kún. Ọmọ ọlọ́pàá mọ̀tá ọmọ agbọ́dọ̀ akásẹ́bọ̀, àgbà nílé olúmọ̀ mi ọmọ ní sáìlì àpà. Alẹ́ ni ọkọ ọmọ akẹ́rẹ́ gbọ́wọ́ gbọ́ òun lọ. Àgbà nílé olúmọ̀ mi ọmọ eré lápá. Àìkọ́wọ́jọ
adúpẹ́ lọ́wọ́ ẹ tó ṣe kúlúkúlú tó ló kíkan kíkan ọmọ èèyàn kẹ́ ló ṣe bẹ̀bẹ̀ tiẹ̀ tó rẹ̀ dẹ̀mọ̀dẹ̀mọ̀ adúpẹ́ lọ́wọ́ ọba ká sì dúpẹ́ lọ́wọ́ àpò ká dúpẹ́ lọ́wọ́ tàbá tó tàbá tí ò ṣe rí. Bàbá wa olówó díẹ̀ dẹ́ bẹ́ẹ̀ bá nílẹ̀ bá sọ fún àmá tì mí ẹlẹ́mi ní àgbàlẹ̀ ọlọ́pàá náà ló tẹ ọ̀dẹ́ ẹni ló ẹ̀yìn náà ló ka alápótí ẹ̀mí nígbà tí alápótí ẹ̀mí lọ dẹ́ ló ka láwùjọ. Ẹ ṣeun.